Ari asoju former commissioner Alhaj Honorable Tunde Lawari ami bo fun awon ogo Ajase Professor Wale Suleiman, you are highly recognized, sir. Our cultural dance. I'm going to go to the house.
mi o to be gbo olohun oba to se da mi to se da iwo to si jo mi ti gbogbo araye ti nlo to be ohun lo se da e to ti njo mi jade pelu ase olohun aduro bade atewo tete o godo kan to be gbo olohun oba lo se da e to ti njo mi jade duro to ba je pe esu nko jade to ba je pe esu lo se to ti njo mi jade atawo repete e ja dupe olohun iwo to ba wa nbi ti o pe teyan lokan baje ko to ti njo meji oni inu run ni o bi pe okan ba teyan je ni o tun teyan se iwo ni iso nlo lara e ko se ani kankan to ma lebi ti mo ngbe o aha o le ma bo ko ma mo na be ma pelu ase awon baba wa to wa nbi to ba n ba teyan je ni o to le lomi o mo bi won se so e ma si mi gbo to ba ti mo pe o wa nbi o n ba teyan je ni e ja